immigration officer took and looked at me and said, "Come down, Oga. Come down, Oga." Ibi tí wàhálà wà rèé. Ẹ rí èèyàn tó nírun gbogbo. Wọ́n ti mọ̀ wípé ìbílẹ̀ yìí ará Amẹ́ríkà. Ó dẹ̀ ti mọ̀ pé Yorùbá ni. Wọ́n ò dédé dára báyìí dúró látara ń tà ń jà fún pé ìran Yorùbá ni wọ́n ṣe dá wọn dúró. Wọ́n ní come down, Oga. To cut a long story, they robbed me $500. Bàbá yìí wọ́n ní wọ́n rọ́ọ̀bù àwọn $500. To cut a long story, they robbed me $500. There were many of them, and they invited me, more like dragging me to their seal. They took my hand luggage with all the money that I bought from the US. Wọ́n ní wọ́n gba gbogbo báàgì àwọn àtẹrù àwọn o àti owó tí àwọn gbé wá láti ìlú òyìnbó. Their excuse was that their excuse was that they wanted to search it to see if it is contain contraband. Excuse me, they wanted to search if it's contained contraband. Yẹn ni pé tó bá contain in tí ò yẹ, in tó lòdì sí òfin àti gbé wọlé tó bá ti yẹ. They asked me for my Nigerian passport and I told them it had expired. And I was a Nigerian to renew it. Wọ́n ní ó ti expire, àwọn sì wà ń bí láti renew ẹ̀ ní in tó jẹ́ kí àwọn wá sílé ní àwọn fẹ́ wá renew ẹ̀ ní jẹ́ ká wọ́n wá lélẹ̀ yìí in tó jẹ́ ká wọ́n wá ní àwọn fẹ́ wá renew ẹ̀ ní jẹ́ ká wọ́n wá lélẹ̀ yìí. They said it is an offense for me to enter the country without an expired passport. Níbo ló ti jẹ́ offense? Because lawyer professor ni mo pè wọ́n, mo rò pé yẹ kí àwọn náà lè mọ̀ pé kì í ṣe offense because unless àwọn wọ́n fún ẹ ní visa ni ẹ lè wọ Nàìjíríà because ọmọ Nàìjíríà ní yín pé passport yín expire ẹ lè wọ Nàìjíríà because paper lẹ need, travel document ó ní ẹ need. Nàìjíríà ó bọ́ lọ́wọ́ wa gbà. Bàbá yìí ní wọ́n nítorí pé ẹ̀sùn ńlá ni o láti wọ orílẹ̀-èdè Nàìjíríà o pẹ̀lú ìwé tí ó ṣe kí ni o tí ọjọ́ ti kúrò lórí ẹ̀ ìyẹn tó ti expire. I apologized, but they wanted none of that. Bàbá yìí ní àwọn bẹ̀bẹ̀ ṣùgbọ́n wọn ò wá ohun tó jọmọ́ bẹ́ẹ̀. They said I had to settle them. Immigration sọ pé they said I had to settle them. Yẹn ni pé ẹ ní láti kí ni o, ẹ ní láti gba ara yín kalẹ̀ lọ́wọ́, ẹ ní láti fún wa ẹ ní láti fún wa ní rìbá, ẹ ní láti fún wa ní rùbá. They had my wallet contained the money I bought to spend in Nigeria. Àpò owó mi ó wà lọ́wọ́ wọn tí owó tí mo fẹ́ wá ná ní Nàìjíríà tó wà nínú ẹ̀. They saw two $20 notes and they said I needed to give them those notes. Ẹ gbọ́ o, wọ́n rí $220 nínú wallet bàbá yìí. Àwọn bàbá yìí gbọ́dọ̀ fún àwọn ní gbogbo owó yìí. Ṣé armed robber ni àbí armed robbery àbí police àbí immigration lélẹ̀ o. That is first entry immigration ti lélẹ̀ o ní sẹ̀mẹ̀ border ó ní wàhálà yìí tí ń ṣẹlẹ̀ o. Sẹ̀mẹ̀ border yìí náà ní wàhálà yìí ló ti bẹ̀rẹ̀. Tí o bá fún wọn o, and take me to their office to make a statement. Tàbí kí wọ́n gbé àwọn lọ sí ilé iṣẹ́ wọn, ìyẹn ọ́fíìsì wọn o, láti lọ ṣe ìwé, ìyẹn kọ ìwé pé báyìí lẹ ṣe wá. So, bàbá yìí ní, so I eagerly gave them the $40. Ẹ máa gbọ́ o, I eagerly gave them $40. Bàbá yìí ní kíákíá, ẹ̀mí mi rèé, wọ́n bá fún wọn ní $40.
They gave back to me. They gave back to me things. But when I counted my money later, $500 was missing. Wọ́n dá àwọn ẹrù wọn padà fún wọn. Àmọ́ nígbà tí bàbá yìí lọ tí wọ́n káwó wọn, wọ́n rí wípé $500 ó ti sọnù nínú àwọn owó yìí, ó ti miss. Then wàhálà ò ti bẹ̀rẹ̀. Wàhálà ò ti bẹ̀rẹ̀, wàhálà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Then the Jeep driver drove me to the first tag, my 2 park, where another driver I had to take me to Ile-Ife was waiting. Ọlọ́pàá tí ẹni tí wọ́n gbé yìí, ó gbé wọn lọ sí my 2, ìyẹn first tag ní my 2 park, níbi tí ọlọ́kọ̀ míì tí wọ́n tún gbà tí yóò gbé wọn láti ìlú Èkó lọ sí ìlú Ile-Ife. I was narrating my ordeal to the hand of the immigration to my driver when their 3 gun-looting police officer appeared. Bàbá yìí ń sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ fún driver tí wọ́n gbé wọn pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí mi ní immigration. Wọ́n sì sọ tán báwọn ọlọ́pàá méjì kan mẹ́ta bá tó ṣe déédéé nù. Nídé tí àwọn yẹn they carry some deadly looking AK-47. Wọ́n ní wọ́n gbé ìbọn tó dàbí arọ ni, deadly looking, àwọn deadly looking one ni wọ́n gbé. Wàhálà ṣẹlẹ̀. As they searched the bag, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yẹ báàgì wò. They wanted to see the content of my bag. As they searched the bag, they came upon with the money I brought from the US. Àwọn náà tún padà wá rí owó tí wọ́n padà gbé wá láti ìlú òkè òkun. Wọ́n tún rí owó yìí. Àwọn náà rówó ọlọ́pàá náà. Ẹ mọ̀ ọlọ́pàá àwọn ò kí fojú rí dọ́là o. Làwọn náà bá fojú kan dọ́là. Láyé ìsìn dọ́là ti wà ní 1 kìlì náà bóyá 1,000 something. Àwọn náà bá fojú kan wo. Then I introduced myself to them as a professor at the University of Texas, Austin. Mo wá ṣàlàyé ara mi wípé ọ̀jọ̀gbọ́n ni mí ní iléèwé tó ga jù ní ìlú òkè òkun. Olùmọ̀wé ọ̀jọ̀gbọ́n ni mí, professor ni mí. Mo ṣàlàyé ara mi fún ẹ̀yin ọlọ́pàá yìí, ọ̀jọ̀gbọ́n ni mí. They asked for identification. I gave them my driving license, the university issue ID card, and my US passport and my Nigerian passport. Wọ́n béèrè fún ẹ̀rí. Mo sì fi ìwé driver license mi, ìyẹn ìwé drive mo fún wọn. Mo tún fún wọn ní ẹ̀rí ìwé eléyìí tí iléèwé tí mo ti ń kẹ́kọ̀ọ́, tí mo ti jẹ́ akẹ́kọ̀ọ́, tí mo ti jẹ́ olùkọ́, mo fún wọn. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ fún wọn ní ìwé ìrìnnà tó jẹ́ international passport mi ti US mi, mo fún wọn. Bẹ́ẹ̀ ni mo tún fún wọn ní international passport mi tó jẹ́ ti Nàìjíríà, mo fún wọn ní àwọn ìwé méjèèjì yìí. Mo fi lé wọn lọ́wọ́. Mo ní kí wọ́n ó gbà, kí wọ́n ó yẹ̀ wò, mo ní kí wọ́n ó wò, kí wọ́n wò ṣé nǹkan burú mo fún wọn. They took them from me. Wọ́n gbà lọ́wọ́ mi. By that time, about 10 police officers had descended upon me. Kí wọ́n tó ṣẹ́jú pé ọlọ́pàá 10 ti bò wọ́n. Kí wọ́n tó sọ pé àwọn lajú àwọn díjú o. Ọlọ́pàá 10 àwọn ni wọ́n ti bò wọ́n dìbà. Wọ́n bò wọ́n dìbà. Ó ní fídíò tí màá show. Tí bàbá yìí ti ṣàlàyé ara wọn, màá show fídíò. Wọ́n ti bò bàbá yìí o. Wọ́n bò wọ́n bí èsìn. Then kí wá ló wá ṣẹlẹ̀? Also listing were some Igbo guy hanging out at the motor park. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Igbo kan tí wọ́n jókòó táwọn kan ń sọ̀rọ̀ tí àwọn wà ńbẹ̀ táwọn sì ń gbọ́ ohun tó ṣẹlẹ̀. Àmọ́ Igbo ni wọ́n wà ní motor park yẹn, wọ́n ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Before you could say kí ló dé, the police officer searched me thoroughly. Kí n tó sọ wípé kí ló dé o, níṣe ni àwọn ọlọ́pàá yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ̀n mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní yí ara mi wò pẹ́pẹ́pẹ́. Then they started searching my bag. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yẹ báàgì tí mo gbé wá láti ìlú Èbó àtàsọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ̀ wò.
They find that my suitcase contain my personal event. Wọ́n rí pé suitcase ni àwọn pillow àwọn jacket àwọn òyìnbó tí máa ń wọ̀ a lè pè ní suit gbogbo pé gbogbo tó wà nínú suitcase yìí o tí mo gbé dání àtàṣọ tí máa ń wọ̀ yìí o ẹrù mi nìkan ló wà ń bẹ̀ bí aṣọ bí nǹkan tí mo fẹ́ wọ̀ ló wà ń bẹ̀ kò sí kan ń bẹ̀ wọ́n yẹ̀ wò wọ́n rí pé kò sí nǹkan ń bẹ̀ wọ́n yẹ̀ gbogbo ẹ̀ wò wọ́n kò sọ bẹ́ẹ̀ and then they were interested in a pair of shorts which they said look like camouflage shorts. Then wọ́n ní wọ́n rí pair short kan táwọn máa ń wọ̀ yẹn ṣòkòtò péńpé tí wọ́n rò pé ó jọ ti camouflage àwọn jagunjagun ìyẹn àwọn army kí wá ló wá kan tàwọn ọlọ́pàá pẹ̀lú pé ó jọ camouflage ṣé camouflage ọlọ́pàá ló jọ ni àbí camouflage àwọn army ti Nàìjíríà ẹ wá gbà mí bí àwọn ọlọ́pàá iṣẹ́ tá a fi rán wọn ni wọ́n mọ̀ ń jẹ́ ẹ jẹ́ á tẹ̀síwájú. Then they were sculpture. There was a sculpture that I made which they said was juju. Ìyẹn ni pé ó ní àwọn nǹkan tí mo fi igi gbẹ́lére àwọn nǹkan tí mo ṣe lẹ́ṣọ̀ọ́ tí a fi igi ṣe lẹ́ṣọ̀ọ́ wọ́n bá sọ wọ́n lóògùn ni ẹjọ́ ṣé tèèyàn bá gbóògùn kí ló kan ọlọ́pàá báwo làwọn ṣe mọ̀ pé òògùn ni kí ni tí wọ́n fi tẹ̀sẹ̀ pé òògùn ni wọ́n bá ní òògùn ni o wọ́n sà ń wá ọ̀nà tí wọ́n yóò fi ró bàbá yìí ẹ máa wo bí wọ́n ṣe ń ṣiṣẹ́ tó àwọn ọlọ́pàá Nàìjíríà wọ́n sà ń wá ibi tí wọ́n ti padà fi ní o Professor Mọ́yọ̀sọ́rẹ́ Òkédìjí ẹ ní bọ́wọ́ o láṣẹ Elédùmarè tí ẹ bá ń gbọ́ ètò yìí tàbí táwọn tó bá mọ̀ wọ́n kán bá mi ṣẹ̀fọn pé wọn ò ní bọ́wọ́ lágbára Ọlọ́run. They decided to seize my suitcase and the luggage, ID card and all of my money. Wọ́n wá pinnu láti gba gbogbo nǹkan tí mo gbé wá láti ìlú òyìnbó àti aṣọ ni o àti ID card mi ni o àtowó mi ni o ṣe mọ̀ pé tán bá ti lè sí ìṣe ẹ̀ ó parí kò síbi tá a jẹ́ bàbá ẹ̀ mọ́ wọ́n ní àwọn sí tán wọ́n gba láti gbà á. At this point, okay, no, mo ti fọlá ẹ̀jẹ̀ padà sílẹ̀ yẹn wọ́n bá ní they said I had to follow them to police station. Nígbà tẹ́ ẹ̀ rí nǹkan kan nígbà ní they said nígbà tí wọ́n ti pé I have to follow them to police station. Bàbá ẹ bá wa dé station wa àjọ dé station wa ni. At this point wọ́n ní at this point I see a crowded of some 50 people ẹgbọ́ had gathered. Àwọn èèyàn ti gather 50 àwọn ọmọ Èkó gbé kóònù gbogbo wọn ti gather pé kí ló dé láàrin kí ló dé ìkànnì wọn bá sọ̀rọ̀ one of them ló bá ní with an obvious Igbo accent pẹ̀lú wípé sísọ tẹ́ni yìí ń sọ̀rọ̀ ọmọ Igbo ni accent tí ẹni yìí accent tó ń sọ jáde lẹ́nu yìí accent Igbo ni and I said you can see he's a professor from abroad. He has given you several ID cards, including his passport. Waiting you define again. Now, so the boy talk say, as you can see this man, he don't give on all the ID card. He don't say on a come from abroad. He don't say on a be professor from abroad. On a don't ask this. He don't give on a. He don't give on everything we on a need. Then waiting on a con want again. It was like a signal to order. It was like a signal. Any message sí àwọn tó kù. Signal to order. Who began shouting? You won't kill him? You won't kill him? You won't kill him? You people are thief or highway robber. Highway robber. It can never happen. On a no go see money. On a see this open. Before you can take him and just kill him for us. Then, kilo shele. They form a tight server zone between the police officer and me. Kilo she want to surround the one àtàwọn ọlọ́pàá.
tó bí pé ẹ ní lọ ń bí ṣàníṣẹ́ ẹ fẹ́ lọ pa bẹ́ẹ̀ ṣe máa ń pa àwọn èèyàn tó bá wá láti abroad ẹ sì lè mú arákùnrin ẹ lè mú kúrò ń bí yìí arákùnrin yìí ò ní kúrò ń bí kò ní kúrò ń bíṣẹ́ ẹ ní mú kúrò arákùnrin yìí ò ní kúrò ń bí yìí kò ní kúrò. Another one okay nìkan bá sọ̀rọ̀ nù wọn o ó ní ẹ ní mú lọ o níbo ẹ ní mú lọ. The two of them ìyẹn méjì nínú àwọn ọmọ Yíbò yìí jump into the police vehicle and they drag out my bags from the vehicle. Ìyẹn ni pé méjì nínú àwọn báàgì yìí wọ́n kó sínú ọkọ̀ àwọn ọlọ́pàá yìí wọ́n sì gbé ẹrù àwọn jáde kúrò nínú ẹ̀ pé àníṣe ẹ ní gbé báàgì ẹni yìí lọ wọ́n gbé kúrò bẹ́ẹ̀. And then kí ló wá ṣẹlẹ̀ ìgbà yẹn wọ́n wá bẹ̀rẹ̀. They accosted the one who had the wallet containing my ID card, my money, and they shout, "You better give him back his wallet and money now. Otherwise, wahala will burst. Hey, you better give him all his money and wallet. Otherwise, wahala will burst." Nígbà tí wọ́n gba ilé tó mú wallet dání.